sọ yẹ kí ọmọọba Ismail Ọlámilékan Ọwọ́adé sọ yẹ kó gbé irú ìgbésẹ̀ yẹn, sọ yẹ kó gbé ọmọ bàbá rẹ̀ lọ sílé ẹjọ́. Àwọn náà ń rí wí, àwọn náà rí sọ, torí pé wọ́n wò wípé ẹbí náà ẹbí kan náà náà Ọwọ́adé kan náà ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí tó kù bá kú lágboolé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n ní ọkàn gùn sẹ́nìkan jẹ nìkan lọ. Bẹ́ẹ̀ ni àwọn ó lè jẹ́ ìdílé Ọwọ́adé lóòótọ́, ṣùgbọ́n tọrọ mọ́ ó pọ̀. Otasansan rédíò and TV a wà lórí Facebook àti YouTube. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ pé wa o, lágbára Adẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́kù sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Àwa àti yín àní ṣàṣe dànù, àní ṣàṣe rí, àní ṣàṣe jẹ. Ọwọ́ wa báyìí láfi gbárí ayé wa, lágbára Adẹ́dàá. Lórí ọ̀rọ̀ Aláàfin tuntun fúnlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde, mo ṣe ètò kan ní ìjẹta níbi tí mo ti mú wá fún yín wípé ọ̀kan nínú àwọn ọmọ ọba Aláàfin tìlú Ọ̀yọ́ ní ìdílé Ọwọ́adé, ọmọọba Ismail Ọlámilékan Ọwọ́adé, mo wá fún yín pé ó pe gómìnà Olúwaṣèyí Mákindé lẹ́jọ́. Ó pe kábíyèsí tuntun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ kéde, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí tí wọ́n gbé fún un gẹ́gẹ́ bí ẹni tí yóò gorí àpèrè Aláàfin tuntun fúnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ọba Abímbọ́lá Hakeem Ọwọ́adé. Mo dẹ̀ sọ fún yín pé kì í ṣe àwọn méjì yìí ni ó pè lẹ́jọ́. Ó pe tí ṣe kọmíṣánná tí ó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ó pè wọ́n lẹ́jọ́, àti àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n jẹ́ afọbajẹ nílùú Ọ̀yọ́, tó fi mọ́ àwọn 14 míì. Ìgbà tí mo ṣe àlàyé, tí mo ṣe àlàkalẹ̀, tí mo ṣe àtúpalẹ̀ ohun tí ọmọọba Ismail Ọlámilékan Ọwọ́adé tí ó gbére ilé ẹjọ́ tó fi ń tako ìyànsípò ìbuwọ́lù orúkọ ọba Abímbọ́lá Hakeem Ọwọ́adé, mo mú wá fún yín. Ṣùgbọ́n comment àwọn èèyàn lórí ètò tí mo ṣe yẹn ló mú mi wá sórí ìkànnì yìí láti wá ṣe àwọn àlàyé àtúpalẹ̀ ọ̀rọ̀ kan léyìí tí ó yẹ kí gbogbo wa jọ mọ̀ kó sì jọ yé wa. Nínú prógrámù tí mo ṣe yẹn, ẹ̀yin tí ẹ bá ti wò ó sì wà lórí ìkànnì yìí tí mo sì fẹ́ kẹ́ ẹ lọ wò dáadáa, kẹ́ ẹ lọ tún wò. Ìjẹta ni mo ṣe prógrámù yẹn, ìyẹn ọjọ́ Thursday, yes, ọjọ́ Thursday, 30 ni mo ṣe prógrámù yẹn. Mo wá sọ ní ìparí lẹ́tà àbí níparí ìròyìn tí mo kà yẹn, mo sọ wípé n tí ó ń kọni lóminú tí kò yé èèyàn lórí bí ọmọọba Ismail Ọlámilékan Ọwọ́adé bó ṣe wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé bó ṣe wọ́ lọ sílé ẹjọ́, àti ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde Abímbọ́lá Hakeem Ọwọ́adé. N tó fi ń kọ wá lóminú, tó fi ń yà wá lẹ́nu, ó ní wípé inú ẹbí kan náà ó ní kábíyèsí Abímbọ́lá Hakeem Ọwọ́adé tí gómìnà kéde àti ọmọọba Ismail Ọlámilékan Ọwọ́adé tí ó gbẹ́jọ́ lọ sílé ẹjọ́ yìí, inú ẹbí kan náà ni wọ́n. Inú kíni o? Inú ẹbí kan náà ò ní wọ́n ti jáde. Ló jẹ́ kó máa yà mí lẹ́nu, kó sì máa ṣe mí ní kàyéfì. Ṣùgbọ́n kọ́mẹ́ǹtì àwọn èèyàn
ní ìsàlẹ̀ prógrámù yẹn òun ló mú mi padà wá comment ìyẹn àríwísí àwọn èèyàn lórí prógrámù tí mo ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ wípé bóyá ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé bóyá ọmọ àlè ìdílé Ọ̀wádé ni, torí pé tó bá jẹ́ ọmọ ọkọ ni kò yẹ kó jẹ́ pé yóò tún wá pe ẹjọ́ nígbà tó jẹ́ pé inú ìdílé wọn nínú ẹbí kan náà òun náà ni ọba ti jáde. Àwọn kan ní ó wu ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé láti náwó nílé ẹjọ́ ni. A sì ráwọn míì tí wọ́n gba ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé tí wọ́n gbà nímọ̀ràn wípé nígbà tó ti jẹ́ pé inú ẹbí kan náà Ọ̀wádé kan náà ní Ọ̀yọ́ Aláàfin yìí òun náà ni ọba ti jáde, kò sí tó burú bẹ́ẹ̀ tí ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé tó bá lè gbárùkù tì kó sì ṣe àtìlẹ́yìn fún ẹni tí wọ́n kéde tí wọ́n mú kílùú Ọ̀yọ́ kó lè tẹ̀síwájú. Oríṣiríṣi ìwòye àti èrò ni àwọn èèyàn fi ṣọwọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó yé ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé tó gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ tó pe gómìnà Olúwaṣèyí Mákindé lẹ́jọ́, tó dẹ̀ tún pe àwọn Ọ̀yọ́mèsì ìgbìmọ̀ àfọ̀bàjẹ nílùú Ọ̀yọ́ tó pè wọ́n lẹ́jọ́ àti àwọn míì tó pè lẹ́jọ́. Ntí Ismail Ọlámilékan Ọ̀wádé ọlọ́mọ tó rí ọlọ́mọ tó rò tí ó fi gbé ìgbésẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí mi ò lè wá kú kò lè jẹ oyè ilé bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà. Oríire tẹ̀sí ń wò yìí kì í ṣàdédé wá, èyí ó ṣiṣẹ́ fún un ni. Ara pé oríire kì í ṣàdédé wá òun náà ni ó dífá fún kábíyèsí tí wọ́n kéde yìí gan tí í ṣe kábíyèsí Abímbọ́lá Akeem Ọ̀wádé tó náà fi jáde tó fi gba fọ́ọ̀mù tó fi ń gbé ìgbésẹ̀ àti àwọn akitiyan tó ń ṣe lórí pé òun sáfẹ́ dé orí ipò bàbá àwọn bàbá àwọn kó tó di pé ó já mọ́ lọ́wọ́. Tó bá jẹ́ pé kábíyèsí ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé ó fọwọ́ lẹ́rán tó fi ní pé ẹ jẹ́ mọ́ ṣe tó bá jẹ́ mi ni yọ́kàn mi tí ò gbégbèsẹ̀ tí ò gba fọ́ọ̀mù tí ò ṣe kankan tí ò gbé àwọn ìgbésẹ̀ tó yẹ tó gbé àtàwọn akitiyan tó ṣe tí ò ṣe ó ṣeé ṣe kí bó ṣe já mọ́ lọ́wọ́ yẹn kó mọ́ já mọ́ lọ́wọ́. Abala bẹ̀yẹn ni mo wò tí èmi ò fi lè fi gbogbo ẹnu bú ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé. Ó rí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ ni, ó sì wò ó pé kùdìẹ̀kudiẹ wà ń bẹ̀ nínú ìgbésẹ̀ àti ìlànà tí wọ́n fi kéde kábíyèsí ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé ló jẹ́ kó gbé ìgbésẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń wò wípé sọ yẹ kí ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé sọ yẹ kó gbé irú ìgbésẹ̀ yẹn, sọ yẹ kó gbé ọmọ bàbá rẹ̀ lọ sílé ẹjọ́, àwọn náà ń rí wí àwọn náà rí sọ torí pé wọ́n wò wípé ẹbí náà ẹbí kan náà inú Ọ̀wádé kan náà ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí tó kù bá kú lágboolé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà wọ́n ní ọkàn gùn sẹ́nìkan jẹ nìkan lọ. Bẹ́ẹ̀ ni àwọn ó lè jẹ́ ìdílé Ọ̀wádé lóòótọ́ ṣùgbọ́n ntọ́rọ̀ mọ́ ọ pọ̀ nítorí kí ni ntọ́rọ̀ mọ́ pọ̀ nínú ẹbí Ọ̀wádé yẹn. Nínú ìwádìí táwa ṣe a gbọ́ pé àwọn ọmọọba 82 ó ní àwọn ọmọọba tí wọ́n jáde tí wọ́n fìfẹ́ hàn. A sì gbọ́ débi wípé nínú àwọn 82 yẹn 82 yẹn àwọn 2 ó ní wọ́n wá láti ìdílé Ọ̀wádé. Ẹni àkọ́kọ́ ni ẹni tí wọ́n kéde yìí ìyẹn Abímbọ́lá Akeem Ọ̀wádé. Ẹni kejì òun náà ni ẹni tó pẹjọ́ yìí ìyẹn tí í ṣe ọmọọba Ismail Ọlámilékan Ọ̀wádé.
ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ bí nǹkan yẹn bá ṣe ń tẹ̀síwájú a mọ̀ wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí kẹ́ ẹ lè máa bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ ìyẹn ní abala tibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ ìlànà jíjẹ ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rí i pé ní ọjọ́ Wednesday ọjọ́ 29 oṣù kínní ọdún 2025 ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun léyìí tí sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè tí ó jẹ́ gẹ́gẹ́ bí gómìnà wọ́n fi síta lẹ́yìn ìpàdé àpapọ̀ àwọn aláṣẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fi síta wípé ìjọba ti gba àbọ̀ ìwádìí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti tanáwó ṣe ìwádìí lórí ọ̀rọ̀ jíjẹ ìwé ìlànà jíjẹ ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí tí àwọn sì rí gbà táwọn sì ti fi ọwọ́ sí àbọ̀ ìwádìí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ṣiṣẹ́ lórí ìlànà jíjẹ ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí. Bí wọn kàn tiẹ̀ ṣàlàyé tàbí ṣe àtúpalẹ̀ tó wà nínú àbọ̀ ìwádìí àwọn ìgbìmọ̀ yẹn, ṣùgbọ́n ó yanilẹ́nu ó sì ṣe ní kàyéfì torí pé ṣàdédé ni a rí ní ọjọ́ Friday ìyẹn ọjọ́ 29 oṣù kínní ọdún 2025 tí kábíyèsí Arágbèjí ti ìlú Ìrágbèjí tí wọ́n pe ìpàdé oníròyìn láti sọ fún gbogbo ayé wípé ìdílé mẹ́rin tí ó ń jẹ ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí wípé wọn ò sì lọ́wọ́ sí ìwé àbọ̀ ìwádìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbé kalẹ̀, àbọ̀wádìí tí wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ wípé àwọn ti fọwọ́ lò wípé ìdílé mẹ́rin tí ń jọba Arágbèjí ti ìlú Ìrágbèjí pé wọn ò mọ̀ sí àbọ̀wádìí tí gómìnà sì buwọ́lù yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ tí kábíyèsí ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí tó bá àwọn oníròyìn sọ lásìkò ìpàdé àwọn oníròyìn tí kábíyèsí pè láti sọ tiwọn lórí àbọ̀wádìí tí ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ láti taná wo ìlànà jíjẹ ọba Arágbèjí ti ìlú Ìrágbèjí tí gómìnà ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí. Ẹ jẹ́ kí n mú wá fún yín, kẹ́ jẹ́ ká jọ wò ó, kẹ́ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Tẹ́ bá wá gbọ́ tán, kẹ́ wá jẹ́ ká mọ èrò àti òye tiyín lórí rẹ̀. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ sì bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. By me, Ọba Abdulrasheed Ayotunde Olabomi, on behalf of the 4 ruling houses of Ìrágbèjí, on the purported acceptance by Osun State government of a hitherto rejected Dundi's report on the Ìrágbèjí chieftaincy declaration. Gentlemen of the press, distinguished ladies and gentlemen, I welcome you to this conference meant to ventilate the displeasure and consequential rejection of the Osun State Government Executive Council's decision at its meeting held on Wednesday, January 29, 2025, wherein the body was said to have accepted the report of a judicial panel report on the Ìrágbèjí chieftaincy, which is unknown to Ìrágbèjí, unknown to the 4 ruling houses of Ajibode, Osungbemi, Arodoye, and Ogunmolu, and unknown to law. It is important to clarify that the only one-man judicial panel of inquiry
on the Aragbiji chieftaincy had submitted his reports and government had made their position known. First, with the Osun State government's letter reference number CD.4/1/volume 9/837 of 25th of April 2013, as well as the Osun State Gazette, volume 7, the number 7, volume 23 of 4th of April 2013, 12 years ago. Since then, the Aragbiji citizens have accepted the fact as decided by government, and there has been absolute peace in our community. The present step taken by Governor Ademola Adeleke is a suspect. It is that the governor is interested in destroying the peace in Aragbiji, or there is an orchestrated plan to make Aragbiji another crisis-ridden community in the state. God forbid. It is rather unfortunate that the government could appropriate and at the same time reprobate. We know as a matter of fact that the decision taken by the former governor Ralph Aregbesola-led Executive Council after due diligence of the Ministry of Justice advice cannot be overturned by the same Osun State government after 12 years. After all, government is a continuum. With the benefits of introspection, we tend to suspect that there are mischief makers who decided to make this governor run against the Aragbiji. When I say this governor, Governor Ademola Adeleke, and our people, in order to settle some political scores. After all, the government has all the while been showing unfriendly attitude to the Aragbiji. It is no news that Governor Ademola Adeleke does not like Aragbiji, neither does he like any Aragbiji son or daughter. It is important to reiterate that the four ruling houses of Ajibode, Osungbemi, Arodoye, and Ogumolu, who are all sons of Sunkungbade, the same father, our progenitor, have reigned in Aragbiji in an unbroken succession for the past 600 years. Since when the Aragbiji has been, and no clandestine or mischievous efforts can smuggle any other family unknown to our history and tradition into the royal family. We therefore reject the decision in its entirety. It is laughable that Barrister Kolapo Alime, who was the Commissioner for Local Government and Chieftaincy Affairs during ex-Governor Ralph Aregbesola-led administration, when the State Executive Council considered and rejected the failed report, is the same individual issued a release as a member of the present State Executive Council, reprobating what was approbated 12 years ago. As far as it is known to law, there is no judicial report on the Aragbiji chieftaincy. There was a report which was consigned to the dustbin of history by a properly constituted and legally empowered executive council, presided over by Ogbeni Ralph Adesoji Aregbesola on Wednesday, 3rd of April 2013. Consequently, a white paper, Gazette, was published and the government's position remained a settled law. Consequently, the following are demands. 1.
that the State Executive Council's decision, presided over by Governor Ademola Adeleke on January 29, 2025, on a purported judicial inquiry into the Aragbiji chieftaincy, which was reported to have been accepted, be reversed. 2. As far as law is concerned, there is no living judicial inquiry on the Aragbiji chieftaincy, and I like to repeat, as far as law is concerned, there is no living judicial inquiry on the Aragbiji chieftaincy. There was one which had been consigned to the trash since April 2013, and no amount of mischievous ambush can give life to the dead document. The governor, Ademola Adeleke, should not plunge Aragbiji into crisis. Number 3, it marks of inconsistency on the part of Osun State government to publish a gazette 12 years ago, 2013, and for the same Osun State government to attempt to issue another white paper, a gazette, on the same subject matter in 2025. One looks at the issue, that's number 4. One looks at the issue as an attempt by Governor Ademola to settle political score with the perceived foe by causing friction among the peace-loving people of Aragbiji. Number 5. It is a strong appeal to Governor Ademola Adeleke to reverse his decision on the death report, which has been consigned to the dustbin for the past 12 years. Number 6. Therefore, we call on well-meaning and peace-loving people of Osun State and Nigeria as a whole to prevail on Governor Ademola Adeleke to reverse his intention to cause unrest in Aragbiji. Thank you so much. Ẹ káàbọ̀ padà, mo lérò bí ẹ̀yin náà ti gbọ́ bó ṣe lọ àti bí ó ṣe ṣẹlẹ̀. Ọ̀rọ̀ jíjẹ ọba nílẹ̀ Yorùbá yìí ọjọ́ lè tí ó ń kọni lóminú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo bí wọ́n ṣe ń tọwọ́ bọ ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá. Èmi wò wípé pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn gómìnà ìpínlẹ̀ káàkiri Yorùbá yìí ń gbé bí wọ́n ti ń tọwọ́ bọ ọ̀rọ̀ jíjẹ ọba tó jẹ́ pé gómìnà kankan bá dé yóò fi ọba kan jẹ, tí gómìnà mìíràn bá dé nínú ẹgbẹ́ mìíràn yóò ní ìlànà tí wọ́n fi jẹ ọba yẹn kò bójúmu, yóò yọ kúrò yóò yàn míì, tí yẹn náà bá tún lọ yóò tún dọ̀rọ̀ lé ẹjọ́ tí wọ́n mọ̀ fà mọ́ra wọn lọ́wọ́. Láyé àtijọ́ nígbà wáṣẹ̀ kò rí báyìí, kì í ṣe bó ṣe rí rèé. Ṣùgbọ́n nígbà tó ti di wípé àwọn gómìnà ni wọ́n ń gbé ọ̀pá àṣẹ, ni wọ́n ń gbé adé fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ni ló ti di nǹkan tí orí bó ṣe rí yìí tó sì ń kọni lóminú. Tó bá dẹ̀ ń rí lọ bó ṣe ń rí lọ yìí, kò dájú wípé àpọ́nlé, iyì, ẹ̀yẹ, ọ̀wọ̀ tó wà fún àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá kò dájú pé yóò sì máa wà síbẹ̀ o. Kò dájú wípé àwọn ọba wa nílẹ̀ Yorùbá kò dájú pé wọn ò ní di àtẹ̀mọ́rẹ̀, wọn ò ní di nǹkan àrífín, wọn ò ní di nǹkan ìwẹ́wọ́ bí ṣe ń lọ yìí. Ìdí rèé tí ó fi yẹ kí gbogbo wa kájọ mójútó, kájọ gbé yẹ̀wò, kájọ wo ọ̀nà àbáyọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ọ̀nà àbáyọ? Kí lẹ̀yin rò gẹ́gẹ́ bí ìwòye àti èrò tí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ lórí bí àwọn gómìnà nípínlẹ̀ gbogbo bí wọ́n ṣe ń tọwọ́ bọ ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá yìí? Ẹ fi èrò àti òye tiyín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀.